gbogbo olúyẹ̀yẹ̀ tuyẹ̀ ẹ gbogbo olórògbó èyí tó gbogbogbò tó fọmọ ránde sọrùn àwa rí yín pẹ́ àwa náà tẹ̀lé yín pẹ́pẹ́pẹ́ láṣẹ Elédùmarè ẹ̀ lè sì wá darí ìlú Ọ̀yọ́ kò ní bàjẹ́ ìlú Ọ̀yọ́ kò ní tú láṣẹ Elédùmarè ọba tí ó jọba aláàánú Elédùmarè ó yàn fún wa nílùú Ọ̀yọ́ ọba tí ó jọba olóríire Elédùmarè ó yàn fún wa nílùú Ọ̀yọ́ láṣẹ Elédùmarè tí a bá ti yan ọba náà ìlú Ọ̀yọ́ sì bẹ̀rẹ̀ tó gòkè sí yóò máa lọ sókè àròjú àráyè àti jẹwa àti mu wa kò ní ìṣòro fún wa ọ̀rọ̀ ní àwọn bàbá wa ti sọ ẹ jẹ́ ká fi ọwọ́ sowọ́pọ̀ ká fi gbé ògo Ọ̀yọ́ ní arugẹ nílé lóko lẹ́yìn odi ẹ jẹ́ ká pera wa ká ní ìmọ̀ ìṣọ̀kan ká ní ìfẹ́ ká fi gbé ìlú Ọ̀yọ́ lárugẹ láṣẹ Elédùmarè ìlú Ọ̀yọ́ kò ní dèrò ẹ̀yìn o Ifá ní erin ńlá lọ lórí ọta rẹ̀ ṣe erin ẹfọ̀n ńlá lọ lórí ọta rẹ̀ ṣe ẹfọ̀n òjò pàpà lọ́lọ́ lórí ọta rẹ̀ ṣe òjò pàpà bí òkè awolé Ọ̀rúnmìlà adéáfó Ọ̀rúnmìlà wọn láyé bàbá òní dìde mọ́ Ifá gbọ́ Ifá rí wọn onírọ́ ni wọ́n ń pa ó lékè ni wọ́n ń ṣe onírọ̀ ni wọ́n ń sùn tà ó lẹ́rù ń tòkè ẹrù ń tọ̀gán Ifá bá agbáyé wa dìde ẹrù ń tòkè ẹrù ń tọ̀gán iwájúwájú lọlé erin lọ iwájúwájú lọlé ẹfọ̀n lọ òkè lẹ́mú rú sí láṣẹ Elédùmarè ìlú Ọ̀yọ́ yóò máa gòkè ní o àní dèrò ẹ̀yìn o ẹ̀yin gbogbo Ọ̀yọ́ ń bèsì pátá ẹ̀ní dèrò ẹ̀yìn o láṣẹ bẹ́ẹ̀ á rí bí àṣẹ bẹ́ẹ̀ o èyí awí àrọ̀ọ̀rọ̀ mọ́ tó. ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. àtẹ́wọ́ tó rinlẹ̀ bí àwàrà òjò.
bí kankan ọmọ òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ àtìbà ọmọ lọ́wọ́ òkúta ọmọ kìtì olúwo àṣàbí yìí ké